Gbénga Olúwa ti gbé ọ̀gá onírẹ̀lẹ̀ lọ́lá Elédùmarè. Mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́ pé òní o lọ́jọ́ ìbí rẹ. Gbénga Fáládé o, òní lọ́jọ́ ìbí rẹ, dákun máa dá gànjọ̀gànjọ̀. Ọmọ wọn nílùú Ẹ̀rìn Òkè, dákun máa gbóhùn lẹ́nu mi. Ọkọ ìbí Wùnmí, ọmọ wọn ní Lárámọ̀kín. Ẹ sì kú ayẹyẹ ìgbéyàwó yín o, ẹ ó bára yín kalẹ̀ láṣẹ Èdùmàrè. Comfort ló rán níṣẹ́ o, Comfort ló ní wá ṣe léyìí fún ọ. Ó lẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn ni ọ́. Ó lo ṣọmọlúwàbí, ó lónírẹ̀lẹ̀ ni ọ́. Ó láàfúnni ni ọ́ o, ó lóun mọ rírì rẹ̀. Ó wá ní mọ̀ pé ó ní gbèjègbèjọ. Ó ní kí ọ bí ológun ẹrú, ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà o, ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó ní bá ọ délé bàbá tó bí ọlọ́mọ, ilé ọmọ Ẹ̀rìn Òkè. Ẹ̀rìnmọ̀dé ọmọ Sàájà, Sàámọ̀dé agbọ́mọ̀dù ẹlẹ́rìn mọ̀sà, ọmọ Àlàdé Sólú o. Ilé ọmọ igi kan tó ya dínà lẹ́rìn ìpòpò lówó. Ọ̀kan ya dínà oko, ọ̀kan ya dínà odò, ọ̀kan tó kù ló ya dílé àná. Òun ni ò jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó lè rodò, òun ni ò jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó lè roko. Wọ́n bá ránṣẹ́ pé gúnugún pé kó wá yígi kúrò lọ́nà oko. Ìgúnugún yígi títí kò lè yí. Wọ́n ránṣẹ́ pàkàlàmàgbò pé kó wá yígi kúrò lọ́nà oko. Àkàlàmàgbò yígi títí kò lè yí. Ẹlẹ́gì ní wá ránṣẹ́ pẹ̀gbẹ́ rẹ̀ lóko. Ó ránṣẹ́ pẹ̀gbẹ́ rẹ̀ lọ́sà pé kó yígi kúrò lọ́nà nílé bàbá tó bí ọlọ́mọ. Olúgbénga, ìwọ lọmọ wá jẹ̀gún lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo ní ẹ má wẹ̀rìn lójú ogun, bẹ́ẹ̀ bá wẹ̀rìn lójú ogun, kẹ́ ẹ tọ́jú àpòlà tí í ṣe bàbá igi, kẹ́ ẹ tọ́jú kùmọ̀ o. Mo ní ẹ má wẹ̀rìn lójú ogun, bẹ́ẹ̀ bá sì wẹ̀rìn lójú ogun, ẹ tọ́jú ọkà bàbá lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀rìnmọ̀dé ọmọ Sàájà ni wọ́n po igi lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Gbénga ọmọ lọ́jọ́ bí òní, orí rẹ̀ àfirè ni lọ́jọ́ gbogbo. Ó ti ṣọdún òní, ó tún ṣe mí sí i nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú balẹ̀ ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Ibi ò ní bá ọ, ojú rẹ̀ ò ní ríbi, àyà ò ní kú mọ́ lórí. Ò ní tọ́lọ́wọ́ sáré ọmọ, ìwọ fúnra rẹ̀ ò ní fàìsàn ló gbà. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ o, iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́. Òkè òkè lọ́wọ́ afúnni gbé, ò ní tọrọ jẹ, ò ní tọrọ ná, ò ní tọrọ lò. Gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere. Comfort tí wàá ní sọ fún ọ wípé happy birthday to you o.